brand new pump action gun, another pump action gun, and this locally fabricated dame gun that operates more like as if it's either a revolver gun or an AK-47 rifle. ALF Yorùbá TV. Ohun kan tó dájú náà ni pé àwa ara wa náà là ń gbàbọ̀dè fúnra wa. Àmọ́ Elédùmarè yóò máa fẹ́ dí àwọn oníṣẹ́ láabi hàn síta gbangba. Àyànfẹ́ mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun kó tó di àkókò ọ̀hún. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn. Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kaduna ti so èso rere báyìí pẹ̀lú bí wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 8 nínú igbó táwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún tí wọ́n kó wọn sí ní ìpínlẹ̀ Kaduna. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ti tẹ àbúrò tó ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún o. Wọ́n sì ṣekú pa àwọn méjì tọ́jọ́ mọ̀ nípa ọ̀rọ̀ náà. Mo dúró lórí àṣẹ mi o. Ọlọ́jà tó bá tilé ìtajà rẹ̀ pa lọ́jọ́ Ajé Monday a máa gba ilé ìtajà náà lọ́wọ́ rẹ̀ á sì gbé fún ẹlòmíràn. Gómìnà ìpínlẹ̀ Anambra wọn ló tún ṣe àlàyé ọ̀rọ̀ yìí fáwọn ọlọ́jà inú Onitsha. Àwọn agbébọn ti jí gbajúmọ̀ olóṣèlú tó ń ṣáájú àwọn ọ̀dọ́ fún àtìlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Shettima ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n gbé wọnú igbó lọ o. Ìjọba àwarawa là ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà, kò yẹ kí ìjọba máa fi nǹkan kan pamọ́ fáwọn ọmọ orílẹ̀‐èdè yìí. Ali Ndume ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń tú àṣírí wípé àbádòfin owó orí tán ṣe bẹ́ẹ̀ buwọ́lù ó yàtọ̀ sí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kéde fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti tẹ àwọn agbébọn ránṣẹ́ kan ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tó fẹ́ lọ rè kó ìbọn fáwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Anambra. Ajá tó relé ẹkùn tó bọ̀ orin ọpẹ́ ló yẹ kó gbẹnu ru ajá náà o. Arákùnrin kan lèyí tí wọ́n ṣe àfihàn fọ́nrán rẹ̀ lẹ́yìn tó jáde kúrò láhàámọ́ àwọn agbébọn ní ìpínlẹ̀ Zamfara. Akúbí ojú ọjọ́ ṣe rí níbi ògbó tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà làǹbàdọ̀gba mímọ́ sí tiwa kọ́ gẹ́gẹ́ bá a sì máa ń sọ pé ìfẹ́ la rí gbà láti ọ̀dọ̀ ẹ̀ tẹ̀jẹ́ olólùfẹ́ wa. Ẹ ṣeun, ẹ kú gbogbo gbà, ẹ kú àdúrótì. Kókó olóròyìn lẹ ti gbọ́ ìlàtẹ̀nu àyànfẹ́ Elédùmarè ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lóko tá a mọ̀ sí sọ lójú egun rẹ̀. Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Kaduna ti so èso rere báyìí pẹ̀lú bí wọ́n ṣe dóòlà ẹ̀mí ènìyàn 8 nínú igbó tán àwọn oníṣẹ́ láabi tán kó wọn pamọ́ sí ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ẹ̀ṣọ́ aláàbò bẹ̀rẹ̀ látòrí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, àwọn ọlọ́pàá tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀, gbogbo wọn náà ti jọ ṣiṣẹ́ papọ̀ tí wọ́n sì ti ṣe àṣeyọrí tó láàmìlaka pẹ̀lú bá ṣe wọ inú gbọ́tàpẹ̀ ní Badurum Kasha ní ìjọba ìbílẹ̀ Kawuru ti ṣe ìpínlẹ̀ Kaduna níbi tí wọ́n ti lọ rè dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbébọn tó jí àwọn ènìyàn 8 kan tó jí wọn gbé níṣẹ́ náà padà dóòlà ẹ̀mí ènìyàn 8 ọ̀hún ní ọjọ́ 28 oṣù kínní ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 4:00 ìrọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 7 kólù. Gẹ́gẹ́ bá ti sọ dímọ̀ wípé nígbà tí àwọn oníṣẹ́ láabi náà tán kẹ́fìn àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n rí pé ọwọ́ wọn sì ti ń le ju títa wọn lọ náà bá bẹ́ẹ̀ sẹ́ wọ́n sọ̀rọ̀ wọ́n sì fà àwọn ènìyàn náà wọ́n fi wọ́n sílẹ̀ síbi tí wọ́n kó wọn pamọ́ sí. Báyìí ní ọmọ ogun ilẹ̀ yàtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù náà ṣe lórí ọ̀fẹ́ láti gba àwọn ènìyàn náà kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwọn ènìyàn tá gba ìtúsílẹ̀ náà ibẹ̀ láti rí Rashida, Musa, Hafsati, Nuhu, Zakari, Saleh, Asiya, Yaya, Ahmed, Yaya, Ibrahim, Saiba, Salman, Yaya àti Sofan Idris. Níbẹ̀tán ni wọ́n kọ́kọ́ kó wọn lọ sí ilé ìwòsàn tó ti gba ìtọ́jú tó sì ní láìpẹ́ láì jìnnà wọ́n darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ti tẹ àbúrò tó ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún nígbà tá a ṣekú pa 2 lára àwọn ènìyàn tájọ lọ́wọ́ nínú ikú ẹ̀gbọ́n rẹ̀ náà. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa Sulaiman Ogureje tó ṣe fáwọn oníròyìn lánàá tí ń ṣe ọjọ́ 28 oṣù tá a wà yìí, ó sọ dímọ̀ wípé arákùnrin tó korúkọ rẹ̀ ní Abubakar Sodiq ẹni 40 ọdún ó ní ó wá láti abúlé Boga ní ìjọba ìbílẹ̀ Gombe níbi tó ti ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀
Alhaji Sodiq Kawu gẹ́gẹ́ bá ti sọ pé ìṣẹ̀lẹ̀ láabi náà ló wáyé ní 20 oṣù kínní ọdún 2026 tá a wà yìí nígbà tí wọ́n sì fi páńpẹ́ òfin mú ó jẹ́wọ́ àwọn méjì tí wọ́n jọ wu ìwà láabi ọ̀hún nígbà tí wọ́n fi ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ nǹkan rí lọ́bẹ̀ tán fi wá rọwọ́ tó ní kò ṣe àlàyé nínú ìdí pàtàkì tó mú wọn gbé ìgbésẹ̀ láti ṣekú pa ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ yìí nígbà tó sì dárúkọ àwọn méjèèjì ibẹ̀ ló ti dárúkọ Jalo Amiyu ẹni ọdún mọ́kànléní ogójì Umaru Bàbá nílò ìtọ́sí ní abúlé táwọn méjèèjì ti wá náà pè ní Fọ́tà ní ìjọba ìbílẹ̀ Gombe yìí nígbà tí àwọn agbófinró tí wọ́n fẹ́ lọ fi páńpẹ́ òfin mú àwọn méjèèjì tó dárúkọ yìí náà ní àwọn ènìyàn náà wọ́n dojú ìjà kọ àwọn ọlọ́pàá nílò ìtọ́sí jọrọ̀ jo ìbọn léra wọn lórí ṣùgbọ́n níṣe ni àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ìpínlẹ̀ Tadamawa náà ṣekú pa àwọn ènìyàn méjèèjì nínú ìtàsí gba ìbọn AK-47 àti oríṣiríṣi ohun ìjọlóró míì lọ́wọ́ wọn àmọ́ Abubakar Sodiq tó ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ gangan ó ti wà ní àhámọ́ àwọn agbófinró báyìí. Mo dúró lórí àṣẹ mi o ọlọ́jà tó bá ti kọ tí ọ̀gbọ́n tí ò sí ilé ìtajà rẹ̀ ní ọjọ́ ajé Monday a máa gba ilé ìtajà náà lọ́wọ́ rẹ̀ á sì gbé fún ẹlòmíì. Gómìnà ìpínlẹ̀ Anambra ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o látàrí awuyewuye àti ìfẹ̀hónúhàn tó lágbára tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Anambra pàtàkì jùlọ èyí tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́jà ńlá nínú ọjà tó pè ní Onitsha Main Market léyìí tí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún Charles Soludo tó pàṣẹ wípé kán gbé àgádágodo láti ọjà náà látàrí pé wọn ò jáde ní ọjọ́ ajé Monday láti bẹ̀rẹ̀ ọjà wọn nílẹ̀ tó sì ní ó ti mú ìpalára tó láàmìlàkà àti tó tóbi bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Anambra láti ọdún tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkéde kónílógbélé yìí nígbà tí ó wà máa ṣe àlàyé lánàá òde yìí níbi tó ti bá àwọn olùgbé ìpínlẹ̀ Anambra náà ní ìtàkùrọ̀sọ ó sọ bí mọ̀pọ́n sì dúró lórí ìpinnu òun àti ọ̀rọ̀ òun o pé ẹnikẹ́ni tó bá jẹ́ ọlọ́jà tí ò bá lè sí ilé ìtajà rẹ̀ ní ọjọ́ ajé Monday níṣẹ́ làwọn yóò gba ilé ìtajà náà lọ́wọ́ rẹ̀ táwọn sì fún ẹlòmíì torí pé àwọn ò lè káwọ́ gbéra mọ́ kí ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Anambra kó wá ṣe bẹ́ẹ̀ dẹnu kodò tàbí kó bàjẹ́ tán pátápátá gbòròǹgòdò ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ fún wa ní fánà rẹ̀. We are turning on gear for. Anybody that closes any of it will help you close it for the next week. If you like holidays, we help you. But going forward, we'll now come after and take those from you and give to those who are ready to use them. At least we'll have some powers in that regard. If your market cannot open because it is your private district, I also have powers to revoke your ownership of that place in public interest. Ẹ káàbọ̀ padà o a tún sún sí ọwọ́ ìwájú báyìí àwọn agbébọn máa ti jẹ́ tó jẹ́ gbajúmọ̀ olóṣèlú tó ń ṣáájú àwọn ọ̀dọ́ fún àtìlẹ́yìn Tinubu àti Shettima ti ìpínlẹ̀ Zamfara o ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ fún ẹgbẹ́ alátìlẹ́yìn fún Tinubu àti Kashim Shettima ní apá àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara èyàn ambassadọ Bashir Isa Gusau ó ní wọ́n ti jí gbé wọ inú igbó lọ báyìí gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe pé lánàá ní ṣe ọjọ́ 28 nínú oṣù tá a wà yìí ó ní àwọn oníṣẹ́ lábí ajínigbé ọ̀hún ètò ní òǹkà wọn lé ní 30 náà wá ọ̀kadà wọ inú ilé arákùnrin náà tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle èyí tí wọ́n jí gbé wọ inú igbó lọ níṣẹ́jú ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ariwo tí ìyàwó náà tó wá fìta ó ní àwọn ènìyàn náà ó ní wọ́n jẹ́ afurasí agbébọn tá à ń pè ní báńdíìtì lásìkò táwa fi ń kó ìròyìn jọ a kò tí ì rí nǹkan kan gbọ́ o láti ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ ni mọ̀lẹ́bí àti ará arákùnrin ọ̀hún Bashir Isa Gusau pàtàkì jùlọ ìyàwó rẹ̀ ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun ẹ dápọ̀ ẹ má jẹ́ kí tọkọ òun gbé o àti wípé ibi tó gbé lọ yìí ojú àwọn òtó àwọn òsì mọ tí wọ́n ń fi ojú rẹ̀ rí nínú igbó ó wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima wípé ẹ rántí pé ẹ̀yin ni ọkọ òun ló ń ṣiṣẹ́ fún o láti ṣe àtìlẹ́yìn fún kẹ́ lè jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027 fún ìdí èyí ẹ má fọ ẹrẹ mú ètò ààbò lórí ọkọ òun táwọn ajínigbé kájígbé báyìí ká tètè bá wọn wọ ojútùú wọn sì gba ìtúsílẹ̀ rẹ̀. ìjọba àwarawa là ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà kò yẹ kí ìjọba ó máa fi nǹkan kan pamọ́ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà o Ali Ndume ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń tú àṣírí wípé àbádòfin táwọn buwọ́lù ó yàtọ̀ gédéǹgbé sẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kéde fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà
sẹ́nitọ̀ tó ń sojú ẹkùn gúúsù ìpínlẹ̀ Borno Ali Ndume náà ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú rẹ̀ ní ojú mọ́wòrán Arise TV níbi tó ti ṣe ní àlàyé wípé nínú ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kò mọ́yán lórí tó pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ dọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ tá sì fi dúdú pé funfun fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní pàtàkì jùlọ lórí àbádòfin ètò owó orí tuntun ìta rẹ̀ Bọ́lá Ahmed Tinubu tó gbé jáde fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà ó ní ó yàtọ̀ gédéǹgbé sí ìtàwọn buwọ́lù gẹ́gẹ́ bí ọmọlé ìgbìmọ̀ asòfin àgbà ní Àbújá ó ní kò yẹ kó mọ rí bẹ́ẹ̀ o torí pé ìjọba àwarawa wọn là ń ṣe ní orílẹ̀-èdè yìí ọlọ́wọ́ dán wa ẹ̀fọn anìkíní ọ̀hún jẹ. This is the problem. Then you are being fair to yourself and Nigerians. I am one of those that called on the president first. That I was one of those that identified the differences. And I called on the leadership to say, look, there is a problem here because what we passed is not what the president signed. So why do you think Akpabio is saying there's no discrepancy? I'm not Akpabio, so you I know, but I'm asking, you're in the, I mean, you were there in the National Assembly. No, I was not there. I went to pray, I think, when he said all this. You went to the loo. ẹ tún jẹ́ ká mọ̀ sún sí ọwọ́ iwájú ọjàre ọwọ́ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Delta ló ti tẹ àwọn agbébọn tó ń gbé ìbọn ránṣẹ́ sáwọn akẹgbẹ́ wọn náà ní ìpínlẹ̀ Delta lẹ́yìn tí wọ́n fẹ́ lọ rè kó ìbọn náà fáwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Anambra. Nínú fọ́nrán tá ṣe àfihàn rẹ̀ ní ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta Bright Edave ló ti ń ṣe àlàyé pẹ̀lú àwọn méjì tí ọwọ́ tẹ̀ ní àsìkò tán ni wọ́n gbé ìbọn oríṣi mẹ́ta wọ́n fẹ́ lọ rè kó fún àwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Anambra èyí tọ́wọ́ sì tẹ̀ wọ́n ní ìpínlẹ̀ Delta ọlọ́ọ̀bọ́ tí wọ́n bá ṣe àfihàn fọ́nrán rẹ̀ nígbà tá a bá parí gbogbo ìròyìn tó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí bí ọwọ́ ṣe tẹ̀ wọ́n náà. Yorùbá ní ajá tó relé ẹkùn tó bọ̀ orin ọpẹ́ ló yẹ kó gbẹnu ru ajá náà kan o. Arákùnrin kan lèyí tán ṣe àfihàn fọ́nrán rẹ̀ lẹ́yìn tó jáde kúrò láhàámọ́ àwọn agbébọn ní ìpínlẹ̀ Zamfara. Ẹnjìníà kan ní ìpínlẹ̀ Zamfara tó porúkọ rẹ̀ ní Bashar Sani Gumi ó ti wà ní àhámọ́ àwọn agbébọn láti bí oṣù mẹ́rin sẹ́yìn ètò sì padà tú kalẹ̀ ní ọjọ́ 27 nínú oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí níṣẹ́ náà wá ṣe àfihàn fọ́nrán bí ó ṣe rí ṣáájú káwọn oníṣẹ́ láabi kan tó jí gbé àti bó ṣe kù nígbà tí wọ́n tó gba ìtúsílẹ̀ rẹ̀ tán níbẹ̀ táwọn ènìyàn sì ń bá yọ̀ wípé ká tiẹ̀ dúpẹ́ wípé nítorí ó ti bẹ́ẹ̀ ó lọ lé ẹkùn ó sì bọ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ máa ṣàánú yín dédé síbi mo kí ó ní ọmọ ẹ̀ṣọ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ELF Yorùbá TV ire àtayọ̀ láfi máa pàdé ó dàbọ̀. Upon search of their vehicle, this brand new pump action gun, another pump action gun, and this locally fabricated Dame gun that operates more like as if it's either a revolver gun or an AK-47 rifle were recovered. Upon intercepting them, when they were asked, where are you taking these arms to? We saw them coming to Asaba, but they said they are going to Anambra. Who gave you these arms and who are you taking it to? They know the name of the person that gave them the arm, but they don't know the name of the person. They don't even know the person, though they know the name, but they don't know the person they are taking these arms to. Now, for what purpose were these arms being transported, particularly when you look at what is happening in the eastern part of Nigeria? This is Delta State. You cannot just come to Delta State for any reason and go scot-free. My brother, what is your name? My name is Destiny Ikemefuna. Please try and be audible, eh? Destiny Ikemefuna. All right, these arms, where did you get it from? I got it from NS, one NS, Akajado, something like that. Ernest. NS, Akajado. For which states you see am? From Anambra. Okay, now what I'm not understanding, if you got the arm from somebody in Anambra, who are you supposed to deliver it to? I don't really know the name of the person, but someone will get there, will call him. At where? At Obaru Aziz, who will enter through Head Bridge, then take the second Niger Bridge. Okay, at Agbaro. Agbaro is in which state? Anambra. So you have to come to Asaba first before you go to another place in Anambra? Yes, sir. All right, that's the decision that was given to you. Yes, sir. Okay, do you know the purpose for which you were asked to take these arms to that person? No, sir.
You know the purpose? No. Why you not ask? It's not as if I did not ask, but there wasn't a clear answer They given. didn't give you clear answer. Yes. So for the fact that you were not given a clear answer, was that not suspicious enough? I want to ask you a question, sir. Are you married? Yes, sir. Do you have children? Yes, sir. How old are your children? 19 and the last one is 7. All right. Supposing the person you deliver this arm to happens to be a kidnapper. Having delivered the arm in the evening, you now heard that your wife went to the market around that Ogba. ALF Yoruba TV.